Hi everyone, welcome to my channel. Ogun ó gbé ọrùn mọ́lẹ̀ òtún tí ẹ ṣe gbogbo ẹlẹ́gbẹ́ ọdẹ kókó lódò àbàwọ̀ rẹ̀. Ìran wa ní ṣọdẹ, ìran wa ní ṣọdẹ, àwa yìí ṣọdẹ wù mí o, ìran wa ní ṣọdẹ. Orúkọ èmi ni Ògúndìran Asípa ìlú Tòṣogbo. Ògún jẹ́ kẹ́kẹ́ kan, ó jẹ́ pàtó kan. Ògún jẹ́ nǹkan bíríkì, nǹkan tó le dáadáa tó dáa. Ògún jẹ́ nǹkan tá a máa fi súre ní àràárọ̀. Ẹni tí ọ̀nà rẹ̀ bá dí, wọ́n bá ní kó rí bọ Ògún, tó bá bọ Ògún ọ̀nà rẹ̀ ó ṣí. Ẹni tí ayé bá ń dà láàmú, wọ́n bá ní kó rí bọ Ògún, ayé ò ní dà láàmú mọ́. Ẹni tí bá ń wáṣẹ́, wọ́n bá ní kó rí bọ Ògún. Ògún jẹ́ kó kan bíríkì tó yẹ pé òrìṣà ni. Ẹ rí pé tí àwọn babaláwo dáfá, wọ́n ní ẹ rí bọ Ògún. Tí wọ́n bá dáfá mi kí mo wá ní kẹ́ ẹ rí bọ Ògún. Ní chọ́ọ̀chì náà ni wọ́n máa sọ fún yàn pé ẹ rí bọ Ògún. Ògún jẹ́ nǹkan tí máa ń lànà fún ẹ̀dá. Nínú gbogbo arúnmọlẹ̀, Ògún náà ni àkọ́kọ́ ṣáájú wọn. Ń lọ la ọ̀nà fún gbogbo arúnmọlẹ̀ nígbà tí wọ́n ń tòde ṣàlàyé bọ̀. Òun lọ la ọ̀nà fún wọn. Ó ti yé. Ògún sì pé oríṣiríṣi. Ògún ti ayé ni Ògún àjọbọ. Ní gbogbo Nàìjíríà wa, Ògún wa ni Ògún àjọbọ. Gbogbo ìlú sì máa ń pè bọ́ ni. Bàbá wa Àtaọ́ja kọ́lọ́jì wọn pẹ́ fún wa. Gbogbo àwọn náà máa ń pè bọ́ ni. Ọdọọdún wọn máa bọ Ògún àjọbọ. Wọ́n máa wá láti Èkó àti ìlú Èbó àti gbogbo road of Nigeria. Gbogbo wọn tí wọ́n wá bọ Ògún àjọbọ tó wà ní ìlú Òṣogbo. Mo sì jẹ́ ọ̀kan nínú olórí tó jẹ́ ológun ní ìlú Òṣogbo. Èmi ni Asípa Àtaọ́ja ìlú Òṣogbo tí wọ́n máa bọ Ògún, tí wọ́n máa ṣètò Ògún nílùú Òṣogbo. Mo sì jẹ́ ọmọ bíbí agboolé ilé kókó orin ní ìlú Òṣogbo. Bá bàbá wa ṣe máa bọ́ náà nù. Ó ti tó fi dé orí èmi náà tí wọ́n fà mí kalẹ̀ pé kí wọ́n máa bọ àwọn aláṣekù bàbá wa tí wọ́n fi kalẹ̀ ni la fi ń bọ àwọn aláṣekù. A sì dúpẹ́ téèyàn bá ń bọ Ògún tínú rẹ̀ bá rí báyìí, tínú rẹ̀ mọ́ tí ń bọ Ògún, ọ̀nà ọmọ là fún ni. Àtòjẹ tó tà ní Ògún. Ìbáṣepọ̀ wà gan. Ọdẹ náà ní ìjálá. Àwọn fi dáná ara wa dùn ní ọdẹ ló ní ìjálá. Inú wa mọ́ ní tábà jí ń ṣàjọ, tábà jí ń bọ Ògún, tá à ń sọdún Ògún, dandan ni kíjà lọ́wọ́ wà ní ibẹ̀. Irú èyí tí mo mú lọ ní ìsìn báyìí, ọdẹ ló ní apàrọ̀ ọdẹ ni. Tábà dẹ̀gbẹ́ lọ, tábà wà lóko, àwọn fi lé èsì ọdẹ tí bá ń fò mọ́ wa ni. Ní àmì dájú pé wọ́n bá ti lọ́ọ́ máa ní àgbà ọdẹ ni ẹni tó nírú kíní báyìí ní ọwọ́ o. Ẹni àwọn Kìrìsìtẹ́nì máa ń sọ fún àwọn èèyàn wọn pé kán lọ bọ Ògún. Ǹjẹ́ ẹ̀rí wà tẹ́ lè sọ pé yes, àwọn tó jẹ́ Kìrìsìtẹ́nì náà máa ń sọ pé ẹ lọ bọ Ògún? Ṣùgbọ́n because àwọn náà ló sọ pé àwọn òrìṣà wa kán máa darapọ̀ mọ́ wọn. Ẹ̀rí wà gẹ́gẹ́ bí àfikún. Ògún jẹ́ gẹ́gẹ́ bí Ògún èsì ẹbọ. Ẹ̀sìn ni Ògún. Torí bí mi sì wà ní ìsìn báyìí, èmi è kírun, èmi è lọ sí church lẹ́yìn Ògún tí mò ń tẹ̀lé. Gbogbo àwọn ọmọ mi bá náà bẹ́ẹ̀ náà. Ògún jẹ́ ẹ̀sìn ni. Ògún kì í ṣe ẹbọ. Tó bá ní ẹbọ, kí ni nǹkan tẹ́yin fẹ́ sọ nípa nǹkan tó ń jẹ́ ẹbọ? Àwọn aláìmọ̀kànmọ̀kàn ni. Wọ́n ní tógun bá gbalẹ̀ gbodò, àwọn sì gbogbo ogi lọ. Wọ́n mọ̀ pé òòṣà tó nílé lódò, ó lè gbogbo ogi lọ́wọ́ bàbá ẹni. Ògún ni wọ́n ń pè bẹ́ẹ̀. Ẹni tí wọ́n bá ní kó bọ Ògún, ẹ ti rí pé ọwọ́ ayé wà lára rẹ̀. Ẹni tó bá fẹ́ ní àgbéga, wọ́n ní kó rí bọ Ògún kó lè bá a ga. Yóò rí bọ Ògún, àgbéga ó sì bá. Ẹni tí bá ń wáṣẹ́ tí ò bá ríṣẹ́, wọ́n ní kó rí bọ Ògún. Ṣùgbọ́n àwọn Kìrìsìtẹ́nì, àwọn máa ń sọ kíní kan fún ọmọ inú ìjọ wọn pé ní kó rí bọ Ògún rẹ̀ yìnbọn sí inú igbó. Tí wọ́n sọ fún nìyẹn. Àìmọye èèyàn ni wọ́n wá dọ̀ mí. Wọ́n bá ní àwọn ní káàrí yìnbọn sí inú igbó ni. Àti mọ̀ pé wọ́n ní kí wọ́n wá bọ Ògún ni.
kò jẹ́ bí ó ṣe jẹ́ bàbá mi. bàbá wa kọ́ wọ́n ní àáfàá òkú ò ní gbàgbọ́ rọrùn wọ́n sọ lóòtítọ́ òpin náà wà ní ọ̀run ọlọ́run ló mẹ́ni tí ó wọ̀nà olúkálùkù ntí ẹ̀sìn táyì ṣe gan ni ọlọ́run kọ́kọ́ dá kó tó dá ẹ̀sìn mùsùlùmí nígbà ó dá ẹ̀sìn mùsùlùmí ló dá ẹ̀sìn kìrìyó ó ti yé níta sì ń wòye ní ìsìn pé kíní gan ẹ rí i pé kò sí òótọ́ mọ́ inú ẹ̀sìn yìí ló tọ́ wà irú àwọn ìjọba wa kí wọ́n fún ní oògùn kí wọ́n ní kó fi búra pé tóun bá ti dálẹ̀ kó wọn mọ́ kíje o kò ní kíje ṣùgbọ́n tó bá ti rí Bible Quran tó bá fi búra irọ́ ni. níta àmọ́ fi bọ Ògún pọ̀ ní ẹni tí ogun bá ń jà ní ìsinmi àní kórè mú àkùkọ adìrẹ kọ́dẹ̀ ra ọ̀bẹ tó bá ra àkìbọ̀ náà á fi bọ Ògún fún ẹni yẹn ayé ò ní padà lẹ́yìn rẹ̀ mọ́ ẹlòmíì dẹ̀ ní tí ò bá tó bá lágbára ajá àní kó ra ajá ká ti àdábọ̀ náà ká fi bá bọ Ògún yẹn pé aró Ògún nù pé gbogbo ẹ tí bá ń dà láàmú kọ́kọ́ pò ní ara rẹ̀ níta tó ń fi bọ̀gún ó pọ̀ dáadáa a máa fi ìgbín bọ̀gún a máa fi ẹyẹlé bọ̀gún a máa fi jàpá bọ̀gún a máa fi àkùkọ adìẹ bọ̀gún a máa fi tú bọ Ògún a máa fi àgbò bọ Ògún a máa fi pẹ́pẹ́yẹ bọ Ògún tí wọ́n ń pè ní pọ̀ngbà a máa fi bọ Ògún níta máa fi bọ Ògún nìyẹn. ẹ jọ̀wọ́ a mọ̀ pé àwọn babaláwo onífá máa da ifá tó máa ní kéèyàn lọ bọ Ògún àbí tó ń ṣe báyìí ẹ jọ̀ọ́ ìgbà tí èèyàn bá wá sọ́dọ̀ yín sìn báwo lẹ ṣe máa mọ̀ bóyá ó yẹ kí ẹnìyẹn bọ Ògún àbí kò yẹ kí ẹnìyẹn má bọ Ògún. wọ́n bá wá sọ́dọ̀ wa wọ́n ní káwọn wá bọ Ògún àwọn wà bí wọ́n pé Ògún tẹ́ ní kí a wá bọ yìí o bó ni a sì ṣe àwa mú obì méjì a mú lọ sí ìdí Ògún tí wọ́n ní ẹni yìí ò bọ Ògún bóyá obì lọ́gbà lọ́wọ́ rẹ̀ lásán á bi Ògún léèrè tó bá yẹ pé adìẹ lọ́gbà lọ rẹ̀ á bi Ògún léèrè nítògùn bá ti sọ ni à á tẹ̀lé kò jẹ́ bí ó sì jẹ́ sọ. ǹjẹ́ ṣé àwọn ológun náà máa ń fi àwọn náà máa ń dá ifá ni báwo ni tòlóbì yẹn ṣe jẹ́. obì tí Ògún máa ń lò nígbà wáṣẹ̀ nu ifá yàtọ̀ Ọ̀ṣun ni máa da ẹ̀ǹdínlógún àwọn ọlọ́sùn ni wọ́n ní ẹ̀ǹdínlógún àtàwọn oníṣègùn babaláwo ló ní ọ̀pẹ̀lẹ́ntì àwọn ológun obì ni àwa ní táwa fi máa béèrè lọ́wọ́ Ògún wa pé bó ni òní ó ṣe rí o bó ni ẹni tó fẹ́ bọ̀ Ògún yìí bóyá já wọn ní mú wá ni o bóyá díẹ̀ ni o ẹni tó bá ti sọ làwọ̀ tẹ̀lé. ẹ jọ̀ọ́ obì aláwẹ́ mélòó ni obì tí ẹ máa ń lò. obì aláwẹ́ Ògún ló ní obì aláwẹ́ 3 táwa máa ń lò.